My name is Adil Yomoni. I'm a content creator. I'm a movie director. And I'm a YouTuber. I want you to all go to GBA TV. Subscribe. And click on the notification bell. So that anytime new content is placed, you will see it. You will not be disappointed if you do that. Tell your friends to do the same. Thank you. Nígbà náà ni Olúwa sọ fún mi pé ibi yóò tú jáde láti àríwá wá sórí gbogbo àwọn tí ń gbé inú ilẹ̀. Sáàwó, ibi yóò ké gbogbo ìdílé àwọn ìjọba àríwá. Fake control.
fake and draw, fake and draw, fake and draw, il t'aide so time to rain. Fake and draw, fake and draw, fake and draw, fake and draw, fake and draw. Oh, il était aussi faux. Fake and draw. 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 Fake mi on sara won mi on sara won rara se gbagbe nipa e gbagbe to ba si farabalẹ ko ti e gbon ti mo fe so na eni bi okan Jesu balaye mi oh God it is time to rain oh God balaye mi it is time to rain oh God eni bi okan Jesu. Il t'est aussi faux. L'homme à la gbara. Quand ça y est bien t'y fait. Quand ça y est bien t'y fait. Mon one loi y est bien t'y fait. One loi y est bien t'y fait. Mon one ja y est bien t'y fait. Il fait qu'un trop. Fait qu'un trop. Fake and draw, fake and draw, fake and draw. It ain't so fake and draw, fake and draw, fake and draw. Fake and draw, fake and draw. Il t'est aussi faux. Aoron jeje, wan pan wa loju. Inira yile, let our kingdom come. Oh Lord, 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 iya yi ti poju, osi yi ti poju, inira yi le. Lule koko eni bi okan re la un fe abadi pass you close share lori te to sofo fake and draw fake and draw fake and draw. Fake and draw, fake and draw. Oh, it's a beautiful thing. Fake and draw. Small daddy, eti fe jeun, sise koro, jije lo fe. Ke bi pa yin dada, ti big daddy o ba ti le wonu le ile ni, ko se anybody to ma jeun.
Bien ni mo so fin. Yes. My dad is back, my savior. Yes. Mom, what's wrong with that? Don't worry. Everything is fine. Everything is fine. He's not happy with us. Yes. Everything is fine. If you want me to be fine, leave me alone. Olo ori mi. Eni bi okan mi. Ataro ni gbogbo awon omo tin gbawe. E de mo pe te ba denu ile ku seni to ma jeun. Ki lo sele? Go and give them food. Leave me alone. Oni. Oda. Bawo ni odo mama te lo. Leave me alone. I want to be alone. Ekasan Iyagba Iyagba Agole Baba Thank you.
dẹrù eléyìí wo tó pa gbogbo dídì lúrú. Ibo ni gbogbo àwọn ẹ̀ṣọ́ tó máa ń dúró bí wà. Ẹ dúró. Kò mí ti ṣẹlẹ̀. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Kò mí ti ṣẹlẹ̀. Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o. Olórí. Dongari. Kábíyèsí o. Kábíyèsí o. Pastor Rasiti Rudy Ferry. Pastor. Ni sir and Mrs. Enibioko. Bi mo se n ba oro mi lo. Olorun fi iran nla kan han mi. Eru ba mi. Nigba to Olorun fi iran yen han mi. Mo gbadura lati wa ituma ala na latoke wa. Mo wo pe mo nilo lati wa re yin. E wo ta ba pe o le wo. Ewu gbe loko loge lo nge fun ara re ewu ni e le gbe lo lẹ́ẹ̀kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá dúró wọ́n sì gbé ètè ọwọ́ wọn sílẹ̀ ni wọ́n bá fi ìbínú fa ìdẹ̀gbẹ́ wọn jáde. Bí ni náà kí ló fi ń lépa wa. Ẹ wá o mi ò bá ti jà wá. Ọ̀rọ̀ àlàáfíà ni mo bá wá. Ẹ wo ìtẹ́tẹ́ ẹgbẹ́ yìí ẹ lè gbé lọ o kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé lọ. Ẹ wo ó tú àkókò báyìí kí Ọlọ́run fúnra rẹ̀ kó gbàjọba. Tí Ọlọ́run yóò gbé àwọn ènìyàn ti ẹ̀ sórí ìtẹ́. Ẹ wo ó tiẹ̀ ti sú àwọn ènìyàn ara ni gbogbo aráàlú. Gbẹ́mí dákẹ́ ẹ̀yin òponu afọ́fúngbẹ́mu gbẹ́mí dáadáa ìtẹ́yìn kò sí fún ọ tàbí àwọn ènìyàn kankan rárá. Arákùnrin ẹni òkùnkùn ló lè jókòó lórí ìtẹ́ yìí. Ẹni tí ọwọ́ àti ẹnu rẹ̀ kún fún ẹ̀jẹ̀ ṣe bí àwọn ènìyàn rẹ̀ náà mọ̀ bẹ́ẹ̀ ìdí nìyí tí ẹ kò fi bìkítà láti jókòó lórí ìtẹ́ yìí. Ebi orin tí ẹ máa ń kọ ni pé kò sí ìrẹ́pọ̀ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀. Fi wá sílẹ̀ kó má bàa jẹ ní àgbégbìn. Olúwa gbà wá lọ́wọ́ àwọn alágbára tó fi agbára rẹ̀ wá jẹ. Fake and troll ìtẹ́ tó ṣòfò. Fake and troll.
Time to rain, oh God. It is time to rain, oh God. It is time to rain, oh God. It is time to rain, oh God. Itetosofo lomu alagbara kansaye bianti fe kansaye bianti fe. One do I ye be antife, one do I ye be antife, one do I ye be antife. Ife kantro, fe kantro, fe kantro, fe kantro. Unonye, ira wa o gbe ori o gbe siko o ye ko gbe ori jade ko gbe sori o wa soro si e o siko o po nu ya o ko wa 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 iwo ibi koko ti awo ton gura oni alagbara aye bi to wa yi oni ewo won ura yi ti won je ni bi aye family to tinju to ilu ba mba mu ni moyo imo ko bi npe ni kokan o fojojumo aye won lu omo mi awon eru lasan lasan to wa nse bi oba won so awon di alagbara omo mi awon yi ti gbagbe oju ati sun won ti gbagbe pe ojo ko wa ti awon sun ti awon ni jimo ta gbagbara lo wa lagbara omo mi awon to wo yi ohun sata yin ti yan lati fi si ori ipo lati ma da mara ilamu imo ti are nikan lo wa ni okan won won ni anfani kankan tabi ore to se fun awon eyan baba
awon eniyan wa ninu igbekun ai ni ayi fokan bale ati ai ni ominira. Bi mo so wi pe ni we Matthew ori karun ese ketala oye ni yo aye oni bi yo ba ji o ki la o fi mudu ko ni la ri mo yo yi ba ka danu ko di te mole fa won mi niyan omo mi wo ite ti sofo ko ti si eniyan olorun kan tabi eni bi okan re to se tan lati joko si ori ite na. Mr. and Mrs. Enibi Okan Jesu. Olorun fe ran mi. Olorun fe ki o ni gbagbo Enibi Okan ayan fe re. Gan lo fe lori ite. Eni ti yo de ori ite tan. Nigba to ba joko lori ite. Yo si pate fun gbogbo egun gbogbo patapata lati gba aye pada. Awon eru eniyan ti Olorun fe lori ite niyi. Ṣugbọn a fi aimọ kan a fi ite naa sile o si ṣofo. Arakunrin ẹni okunkun lo le joko lori ite ẹni ti ọwọ ati ẹnu rẹ kún fun ẹjẹ se bi awọn eniyan rẹ naa mọ bẹ idi niyi ti ẹ wo fi bikita lati le joko lori ite. Pastor Olorun ti n ba mi sọrọ eti pe ṣùgbọ́n tí mi ò kọ bí ara sí. Ó tó gbẹnu màmá mi sọ̀rọ̀. Màmá mi láìláì kò lè rí bẹ́ẹ̀. Wọ́n ti ń sọ fún yín tipẹ́tipẹ́. Gbogbo tẹ́ ẹ̀ bá mi sọ yẹn kì í ṣe tèmi. Ọmọ Ọlọ́run ni mí. Ẹ ò lẹ́sẹ̀ rò pé mo lè máa darapọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. Ẹ wo ẹ má bá mi sọ irú ẹ̀ mọ́ o. Látò nílò ẹtì ẹ̀ má mọ̀ọ́rọ̀ kan mọ́ rárá. Mi ò lè ṣe o. Rárá mi ti ẹ̀ lè ṣe. Mi ì lè ṣe o. Ọ̀dà. Ẹni bí ọkàn Jésù. Ní sùúrù ẹni bí ọkàn. Ní sùúrù gbọ́n tí mò ń sọ. Ẹni bí ọkàn Jésù. Ẹni ó bá láyé mi. Ẹni bí ọkàn Jésù. Tó bá jẹ́ pé mo mọ̀ pé n tẹ́ ẹ pè mí sí láàárọ̀ kùtùkùtùrẹ́ ní ìní dayín lóhun. Ìní dayín lóhun. Ẹ wo bí tí mo ti ń bọ̀ wá, ẹ wo bí ẹ wo iye àgbo tí màá lọ. Ẹ ṣe rí gbogbo tẹ́ ẹ sọ ẹ kò kàn mí. Èmi ò ń sara wọn. Mi ò ń sara wọn rárá. Ṣé ẹ gbàgbé nípa ẹ? Ẹ gbàgbé. Mo bá sì farabalẹ̀ kò tí ẹ gbọ́n tí mo fẹ́ sọ náà. Ẹ tó so fún. Wọ́n gbàlàyé mi. Ẹ wo. Ẹni bí ọkàn Jésù. Ẹni bí ọkàn Jésù. Gbàlàyé mi. Fake control. Mo ti mú kàn tí mi ò gbọ́. Àìmọye lójú àlá àti lójú ran. Tó ń bá mi sọ̀rọ̀. Pastor. Ọlọ́run fẹ́ ẹnìkan tí ó jáde lọ. Láti lọ sọ̀rọ̀ Jésù Kristì fún àwọn ènìyàn. Nítorí pé ìfẹ́ ọkàn rẹ ni. Pastor. Kí ni ṣe báyìí? Ọ̀pọ̀lọpọ̀ àwa Kristẹni la ń ṣera wa tá a mọ̀ bá ń ṣera wa. A rò pé torí pé a dúró nínú Ọlọ́run jíjẹ́ mímọ́ wa a sì ń sá kúrò lórí ìtẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la sì ń sọ̀rọ̀ òdì sí àwọn tí ń ṣe ìjọba yẹn lọ́wọ́lọ́wọ́ pé kí ló dé tí wọn ò ṣe dáadáa. A gbàgbé pé àwọn tí a ti fún ní oore ọ̀fẹ́, àwọn tó ti gba ìmọ́lẹ̀ tí wọ́n ti rí ìmọ́lẹ̀, àwọn tí wọ́n dúró nínú àṣẹ olódùmarè, àwọn ni à ń fẹ́ lórí ìtẹ́ yìí. A gbàgbé ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ṣègírí Joshua kí o sì mú àyàlé nítorí ìwọ ni ó pin ilẹ̀ yìí fún àwọn ènìyàn pàápàá jùlọ ilẹ̀ tí Ọlọ́run ti búra fún àwọn ọmọ Ísíráẹ̀lì. Bíbélì wípé àwa ní ìmọ́lẹ̀ ayé ìlú tá a tẹ̀dó sórí òkè kò lè farasin.
a ki n tan fitila tan ka fi sabe osu won bi ko se lori opa fitila ko le fi imole gbogbo aye iwe Matthew ori karun ese kerin lati karun din okun lo so yen sugbon opolopo wa a wa n sa fun okun kijo kijo won pa wa loju inira yi le Let our kingdom come, oh Lord. Let our kingdom come, oh Lord. Agbagbe nti Olorun pe wa, awa gan, Olorun fi se le lowo. Sugbon a fi oju se wa sile fun lati ma joba lo. Oju won ti fo. A si ti ra won niye. Ko si eni keni to ma ni anfani lati danu. Ko ju. Inira yi le. O se se wa ri bayi pe ise la l'Olorun fe gbele wa lowo la hun fe pastor emi ati idile mi iyawo mi ati awon omo a se tan lati gbe awon eniyan kuro ninu oko eru ka si gba iteyen pada fun Olorun ki ijoba re le ma di ayin logo Pastor, Baba egbo pe wa o fe control awa pe o nigbati awon omo re ti se tan ite to so fo e to nilo ise loju ati ise ni yeyi abeyin oluwa se won leye amen je ki won le ri otito na fe control Fake control. Ite to so fo. Fake control. Ite to so fo. It is time to reign. Oh God, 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 ite to so fo. Lomu alagbara, kansaye bi an ti fe, kansaye bi an ti fe. Wan lo aye bi an ti fe. Wan wa nja aye bi an ti fe. Fake control. Ite to so fo.